To you, happy birthday to you, happy birthday to you, Aliyah, happy birthday to you. Ọjọ́ bí ayọ̀ fún ẹ, ọjọ́ bí ayọ̀ fún ẹ, ọjọ́ bí ayọ̀ fún ẹ, Àdùnní, ọjọ́ bí ayọ̀ fún ẹ. Ilé ọmọ lọ́jọ́ bí òní. Àlí Ayọ̀mídé Àdùnní, mo kí ọ kú oríire. Èdùmàrè tó jẹ́ kó rọ́jọ́ òní ajé oṣù ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, wàá dàgbà, wàá dògbò, wàá ju bàbá tó bí ọlọ́mọ lọ. Ilé o ọmọ rẹ̀ ní mògùn, ojú ní moró, ará àlágbẹ̀dẹ, ọmọ awúrin túnirọ. Bá a kí wọn nírè wọn kì í jẹ́, ọmọ owú ni wọ́n fi ń jẹ́ ni. Ọjọ́ bẹ̀rẹ̀ bá di méjì ńlọ́dọ̀ wọ́n gógó. A kì í bímọ nírè kó pàṣẹ owó, ẹrú onírè ní rọbẹ̀ jẹ, àwọn òwòfà bẹ̀ wá rọ bàbà. Ọmọ bíbí onírè nírẹ̀mú sékélé. Ǹlẹ́ o Àlíà, ọmọ bíbí onírè, ọmọ rówó bálágbẹ̀dẹ ò bá rówó tọlọ́kọ́ tọlọ́dà wà máa sọ lọ́nà oko. Mo kí ọ kú oríire, ìgbà ọdún kan ni. Àwọn wo ló tún ní ìfò ní kí ọ? Bàbá rẹ Táíwò Ẹ̀mátàndá ọmọ ayé, ó ní kí n kí ọ wípé ìgbà ọdún kan ni. Ó ní oṣù ọdún òní, ó ní wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé láṣẹ Èdùmàrè. Zainab Adéọlá, ìyá tó bí ọlọ́mọ, ó ní kí ọ wípé ìgbà ọdún kan ni. Aishatu Àníkẹ́ àbúrò rẹ, ó ní kí ọ wípé ìgbà ọdún kan ni. Àwọn ẹbí bàbá tó bí ọlọ́mọ, wọ́n ní kí ọ wípé ìgbà ọdún kan ni. Àwọn ẹbí ìyá tó bí ọlọ́mọ, wọ́n ní kí ọ wípé ìgbà ọdún kan ni. Wọ́n ní wàá dàgbà, wàá dògbò, wàá ju baba ńlá baba tó bí yín lọ́mọ lọ. Ọpẹ́ ló yẹ kẹrù ó dá o, ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Àyìndé ọpẹ́ ló yẹ kẹrù ó dá o, ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Olùdàgbàre ọmọdé ọjọ́ olùdàgbàre bọ́mọdé òkú àtàgbàlagbà a sì ní òótọ́ ní láyé. Olùdàgbàre ọmọdé ọjọ́ olùdàgbàre bọ́mọdé òkú àtàgbàlagbà a sì ní òótọ́ ní láyé. Ọmọdé ọjọ́ olùdàgbàre o. Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Orí jẹ́ òpẹ́ láyé, kó sì bá wọn tálágbà, kó sì ní òun tálágbà ń ní, kó sì ní òun tálágbà ń ní. Èèyàn náà ṣe sẹ́yìn ẹ̀ tí ó lè wáyé ń bí. Ọmọ èèyàn náà bí tónítọ̀hún ó gbàsú náà kó tó kú o. Ọmọdé ọjọ́ òun mọ̀ ń dàgbàre o. Àwa ń bẹ láyé, àwa ń bẹ láàyè, nínú ọlá pẹ̀lú dẹ̀ra pẹ̀lú àlàáfíà.